bẹ́ẹ̀ ni àwọn northerners àwọn leaders wọn là ń sọ yìí o wọ́n sọ̀rọ̀ ilẹ̀ dẹ̀kún kí ni wọ́n sọ ó yà mí lẹ́nu nígbà tí mo tún gbọ́ ilé yìí o pé tó báyìí lẹ ṣe tó Olúwa o Ọlọ́run gbogbo ayé ẹ ti tóbi tó ẹ ṣe jàre ibi tẹ́ ń darapọ̀ mọ́ wa nìkan nìyí ìròyìn yẹn ní agbára pọ̀ ń mú wa dáadáa lẹ́kùnrẹ́rẹ́ ni ń ṣàlàyé ẹ̀ tí ó yé wa orílẹ̀-èdè Amẹ́ríkà sọ nǹkan kan bẹ́ẹ̀ náà ni ẹ̀ tún gbọ́ yẹn náà kí ni wọ́n sọ wọ́n ní àwọn fẹ́ kí Nàìjíríà kí wọ́n ṣe kinní yẹn finally kí ààrẹ Tinubu kí wọ́n ṣe kinní yẹn finally bàbá náà dẹ̀ ti sọ̀rọ̀ pé tó kò sí ti ń dá wọn dúró kí ni àwọn sọ pé kí lẹ́gbọ̀n àwọn tó ń fàárọ̀ ṣe tó lóun òjò bẹ́ẹ̀ ni bàbá Tinubu náà fún wọn lésì pé tó bẹ́ẹ̀ ṣe sọ yẹn àwa náà ti gbégbèsè gbogbo ètò dẹ̀ ti tò pátápátá ẹ̀ gbọ́ dítèsì ẹ̀ olóyè ọmọ Adéyẹmọ gbé àwọn ìgbésẹ̀ kan tó ní agbára ó sà inú mi wọn ń dùn tí wọn ti fẹ́ sọ̀rọ̀ ọkùnrin torí wípé ìgbésẹ̀ tí wọn bá gbé lágbára pọ̀ o ẹnìkan ṣoṣo ó dẹ̀ unite gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ìyẹn tó ń mú kí ìbànújẹ́ mọ́ báwọn kan lọ́wọ́lọ́wọ́ báyìí ní ilẹ̀ Haúsá ni kò ń ṣe ilẹ̀ Yorùbá o torí bàbá ìgbégbèsẹ̀ kan tó mú kí gbogbo ìran Yorùbá kí wọ́n sì wà united kò ṣẹlẹ̀ rí torí nǹkan tẹ́ mọ́ sọ ni pé ẹni Yorùbá òkò ẹni Yorùbá òkò ẹni Yorùbá òkò ṣùgbọ́n àdúpẹ́ ẹni Yorùbá ti kó àgbésẹ̀lẹ̀ yẹn náà wà kẹtúbọ́ ní Ogun State ọwọ́ tẹ àwọn ajínigbé àwọn kidnappers l'Ogun State àdúpẹ́ o àdúpẹ́ torí pé mo sọ mo ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ rí i pé iṣẹ́ tí ń ṣẹlẹ̀ iṣẹ́ tí ń ṣe ẹ̀ rí i pé agbára ń ká wọn ọwọ́ ń tẹ̀ wọn ọwọ́ ń ká wọn ẹ̀yin náà wọ́n fura pé sọ́dí gbogbo kíní kan ṣàdédé ó kàn ṣàdédé ń ṣẹlẹ̀ ọwọ́ dẹ̀ ń tẹ̀ wọ́n ìyanu dẹ̀ ń ṣẹlẹ̀ ó wá dàbí mírẹ́kù l'Ogun State ọwọ́ tẹ àwọn ajínigbé bẹ́ẹ̀ ni wọ́n mú wọn l'Ogun State ìyẹn náà àtúgbò yẹn náà wà á túbọ̀ Nigerian troop àwọn náà wọ́n pa àwọn ISWAP lónìí wọ́n pa wọn o lóbi ṣeréṣeré o tí n bá ní gbé fídíò yẹn wá torí àwọn pọ́lísì ni ò ní gbé fídíò yẹn wá màá kàn sáré kà á màá ṣàlàyé ẹ̀ ní ọwọ́ tẹ ISWAP àwọn mẹ́fà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ sojú lèmi ti sọ pé yes bàbá ti ní àwọn kan sọ pé bàbá yẹn ṣe nǹkan kan àti ẹ̀rí nǹkan tó ń ṣe bàbá ń ṣe o òun náà lè ń gbọ́ yẹn ẹ ti sáré máa tẹ̀ sójú ẹ̀tọ́ láwọn fídíò kan tá a tún gbọ́ kẹ́ ẹ tún mọ̀ pé ó ń ṣẹlẹ̀ ní authentic lélẹ̀ legit sí ni ẹ ti mọ̀ pé tẹ́ bá ti rí mi báyìí ẹ ti mọ̀ pé ó jìnnà ó wà bẹ́ẹ̀ nìyẹn ẹ ṣé o gbogbo ẹni tẹ́ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì Ẹ̀sìn TV tó yẹ pé gbogbo ìgbà ẹ̀ léṣe kí ẹ mọ̀ darapọ̀ mọ́ wa ẹ mọ̀ wí àìsàn gbádùn ọlọ́ọ̀ba lẹ̀ ń gbádùn ìdísàwá náà ọlọ́ọ̀ba náà ni ọlọ́ọ̀ba lẹ̀ ń gbádùn ẹ ṣé àwọn ò sì ní disappoint yín ẹ ṣé o happy new month ẹ jẹ́ máa bá ń tẹ̀ sójú ẹ máa like ẹ máa share ẹ máa subscribe sórí ìkànnì yẹn jẹ́ ọkọ̀ bẹ̀rẹ̀ látòrí àwọn terrorists Nigerian troop arrest six ISWAP collaborators recover logistics as terror commander wife and son surrender àwọn kan náà wà tẹ́lẹ̀ pé kí ni pam wọ́n mú wọn kúrò lọ́nà wọ́n dẹ̀ arrest àwọn kan method yẹn ni wọ́n lò ní Ọ̀yọ́ state irú method náà ni wọ́n ń lò ní Katsina àti Jos method yẹn dẹ̀ work kudos to Nigeria Army kudos to DSS kudos to local vigilantes wọ́n mú àwọn family wọn mẹ́fà ni wọ́n mú àwọn yòókù àwọn kan wà tẹ́ pé wọ́n ti ṣe wọ́n sábà wípé nínú àwọn ìròyìn nínú àwọn ọ̀rọ̀ tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sọ bàbá ọmọ olódò rẹ sọ wọ́n ní àwọn ìròyìn kan wà tẹ́ pé káwọn mọ̀ gbé mọ́ ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ gbàǹgbà mi tá a bá sọ àwọn kankan ní details tá a bá ti yan ó yẹ kó ti yé ẹ̀yin èèyàn wa wípé àwọn ò fẹ́ kí wọ́n máa portray Nàìjíríà badly mọ́ ìdí nìyẹn tó jẹ́ wípé àwọn nǹkan kan tẹ́ pé success ibẹ̀ ni wọ́n máa mú wá negative ẹ̀ ní gbọ́ ṣùgbọ́n tó bá yẹ ká sọ details à á sọ bọ́ àwọn ò ní sọ délẹ̀ tán torí gbogbo ètò tá à ń ṣe náà ń wò lábúrọ̀dù wọ́n ń wò káàkiri ẹ̀rìn àgbáńlá ayé àwọn mẹ́fà nu fámìlì wọn náà mú àwọn tó yẹ kán yanjú wọn ti yanjú wọn bẹ́ẹ̀ wọ́n yanjú wọn o ká gbóríyìn fáwọn iléeṣẹ́ ológun pé wọ́n gbìyànjú
gbogbo àwọn tó ń sọ pé ọwọ́ lè tẹ̀ wá they cannot arrest us we are this we are that ọwọ́ tẹ̀ wọ́n o ọwọ́ tẹ̀ wọ́n bẹ́ẹ̀ ni ọwọ́ tẹ̀ wọ́n gan ni kì í ṣe kékeré ní Ogun State ìsáré tó tẹ̀yẹ náà ṣojú ẹ̀kẹ́ gbọ́ Ogun Police Command arrest 24 suspects rescue kidnap victim recover firearms and stolen vehicles ní Ogun State nìyẹn ti ṣẹlẹ̀ ẹ ti sáré tẹ̀yẹ sí torí according to the police officer attached to Iperu Division rescue 29 years old Sotonwa Oluwamayowa after he was abducted along Ogere Road in Orisunbare, Iperu Remo on July 27. Ni wọ́n jí arákùnrin yẹn gbé. The Ogun State Police Command has said its operative arrested 24 suspects during a series of intelligence-led operations across the state, rescue kidnap victims, recover firearms, ammunition, stolen vehicle, and a motorcycle, other allegedly stolen assets. The command, in a statement issued on Saturday, said the spokesperson, DSP Oluseyi Babaseyi, said the operation were carried out under Operation Kusaye across several divisions in the state between July 23 and July 31st. The reason why tí mo ṣe máa ń gbà wọn ròyìn wá ó ní wípé ká lè mọ̀ pé àrọ̀ ni ò wáyé kò wálé ẹ má bínú àrọ̀ ni ò wálé oníkòyí ò sinmi ogun ni gbogbo ilẹ̀ Yorùbá pátápátá àwa ò fẹ́ terrorist àfẹ́ kidnapper tó fi dé lọrin inú mi dùn pé gbogbo àwọn àfáà lọrin náà ti ń jáde báyìí àwọn àfáà tó jọmọ Yorùbá ni o àṣọ àwọn ọmọ àlè tó jọmọ Fúlàní o àwọn tó jẹ́ ọmọ ojúlówó ọmọ Yorùbá tán kéwú gidi gbogbo ọ̀nà sọ pé àwọn fẹ́ Ìgbòho bẹ́ẹ̀ ni gbogbo ọ̀n pátápátá náà sọ pé àwọn fẹ́ Ìgbòho torí ọmọdé yẹn mọ́ ń ṣe nǹkan kan lẹ́nu ọjọ́ mẹ́ta tó ní agbára ó ṣe nǹkan kan tó ní agbára ó jẹ́ unite Aláàfin Ọọ̀ni Olúbàdàn ó dẹ̀ unite gbogbo wọn papọ̀ ní ìgbà tí wọ́n wà nínú igbó ní Ọ̀yọ́ ṣe mọ̀ wípé Ìgbòho sọ mo lè play fídíò yẹn Ìgbòho ní Aláàfin fún àwọn ní 1 million naira wípé káwọn fi ra oúnjẹ or epo sí mọ́tò to show that everybody they really back Ìgbòho up this time around. Gbogbo àná láti rí sí pé ọ̀rọ̀ ètò ààbò ó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé ó kan gbogbo wa ń sìn kì í sọ̀rọ̀ pé Mùsùlùmí ni mo tiẹ̀ dúpẹ́ mo gbọ́ nǹkan táwọn àfáà lọ́rin yẹn sọ wípé tó bá jẹ́ pé kèfèrí tó bá jẹ́ pé oníṣẹ̀ṣe ni ó bá gba Ìlọrin lẹ̀ pé inú àwọn dùn sí ṣe wá rí sìn pé nílẹ̀ Yorùbá ẹ̀sìn kò ní nǹkan kan ṣe fáwọn ọmọlúàbí ni number 1 tó jẹ wá lógún nílẹ̀ Yorùbá ó bá jẹ́ Mùsùlùmí ó bá jẹ́ Kírísítẹ́nì ó bá jẹ́ oníṣẹ̀ṣe sáà ti dúró kí ìran rẹ̀ mọ́ bá bàjẹ́ ní káwa fi yàtọ̀ sáwọn ẹ̀yà mìíràn ìtìlú mi ṣe máa ń dùn nìyẹn pẹ̀lú ìgbésẹ̀ tí Ìgbòho ń gbé lọ́wọ́lọ́wọ́ in fact Ìgbòho tó unite àwọn OPC kan wà tẹ́kọ́ ń pa àwọn kan ní ti Gani Adams àwọn kan ti Fáṣẹ̀hún àwọn kan reformer àwọn kan international àwọn kan kinní kan gbogbo wọn náà Ìgbòho tó unite wọn mo ti wo ọ̀pọ̀lọpọ̀ fídíò tọ́pọ̀lọpọ̀ àwọn yẹn sọ pé olóyè ẹ má jẹ́ kó OPC gbàbọ̀dé fún yín o ẹ jọ̀ọ́ o OPC ò lè gbàbọ̀dé fún Ìgbòho wọn ò lè gbàbọ̀dé ẹni Ọlọ́run bá fẹ́ ẹni èèyàn bá fẹ́ Ọlọ́run bá gan nífẹ̀ẹ́ ẹni Ọlọ́run bá fẹ́ bá dẹ̀ fẹ́ ọmọ èèyàn náà nífẹ̀ẹ́ rẹ̀ ni torí iṣẹ́ tí takuntakun tí Ìgbòho ń ṣe kò lè jẹ́ kọ́wọ́ ọ̀tá ó kà kò lè jẹ́ kí ọwọ́ ọ̀tá ó kà gbogbo àwọn OPC náà ń wá náà ń tẹríba fún Sunday Ìgbòho báyìí wọ́n tẹríba fún Sunday Ìgbòho in fact àwọn fásitì Gani Adams gan àwọn gan wá láti give support fún nǹkan tí Sunday Ìgbòho ń ṣe torí pé wọ́n sọ wọ́n rí iṣẹ́ rẹ̀ Ìgbòho ṣàmọ́ bá ṣe lọ iṣẹ́ yìí mọ̀ ń tẹ́ wà lọ́rùn Ìgbòho ṣàmọ́ bá ṣe rẹ̀ lọ iṣẹ́ yẹn ń tẹ́ gbogbo èèyàn lọ́rùn ẹ̀rí bá àlàáfíà ìjọba ńlẹ̀ Yorùbá ń sìn kì í ṣe pé ipin ń sọ̀rọ̀ ipin everybody ló rí pé àlàáfíà ìjọba ńlẹ̀ Yorùbá
wọ́n jí àwọn kan gbé l'Ondo state níjó ní àwọn èrò ẹkùn ló lọ gbà wọ́n lẹ̀ torí bẹ́ẹ̀ yẹn náà lẹ́mọ́ sọ pé ẹ mọ̀ pósì gbogbo ẹ̀ mọ́ ẹ mọ̀ pósì gbogbo ẹ̀ mọ́ àwọn tó gbé Lagos state níbi tó yẹ pé kìnìún kan àwọn èrò ẹkùn náà lọ dúró tán tí wọ́n kan náà tún gbà lẹ̀ l'Ogun state yìí àbí ṣe gbogbo behind the scene la fẹ́ mọ́ sọ sórí afẹ́fẹ́ ni ẹ̀yin yẹn náà dẹ̀ lẹ́mọ̀ ń sọ wípé kì í ṣe gbogbo nǹkan náà lẹ́mọ̀ ń nà sórí afẹ́fẹ́ ṣùgbọ́n success ibẹ̀ ni ká máa mú wá orúkọ kan ṣoṣo tí gbogbo Fúlàní táwọn tẹ́rọ́rìsì gbọ́ là ń sọ ìyá àti ẹ̀sọ̀rọ̀ Fúlàní àwọn tẹ́rọ́rìsì gbọ́ báyìí tán sá gìjàgìjàgìjà Ìgbòho ní ìdí táwọn OPC náà ṣe wárí fọ́gà nù wọ́n wárí fọ́gà wọn wọ́n gbà bẹ́ẹ̀ wọ́n wárí fọ́gà wọn ẹ̀mí kókò ṣeé ṣe káre Gani Adams wá fúnra wọn kan sọ pé Sunday Igboho torí position táwọn wà àwọn ò ní lè ṣe é ṣùgbọ́n wọ́n lè rán àwọn boys pé ẹ̀yin boys ọkùnrin ẹ̀já gbà fún un ẹ̀já fún support kálàfíà sáti ìjọba ìyẹn ló ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí Ọọ̀ni of Ifẹ̀ bàbá Olúbàdàn gbogbo wọn ìgbà tó Olúbàdàn lọ sí presidency tó lọ sí ààfin tó lọ sí Aso Rock wọ́n bá bàbá sọ̀rọ̀ wọ́n ní nǹkan táwọn fẹ́ nílẹ̀ Yorùbá lélẹ̀ on behalf of all the Obas bàbá dẹ̀ sọ pé bẹ́ẹ̀ ṣe sọ yẹn ó ti rí bẹ́ẹ̀ ètò ààbò yẹn dẹ̀ ní number 1 kan bá lọ ṣé ó wá yẹ kí ni wàá máa dùn sí àbí yẹ kí ni wàá máa dùn ẹ wá gbọ́ nǹkan tí Sanusi sọ ọmọ Fúlàní ni ẹ máa gbọ́ nǹkan tó sọ torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n sọ pé IP lẹ́ ń fún Tinubu yẹn ní IP orílẹ̀-èdè Amẹ́ríkà ti sọ wọ́n ní àwọn fẹ́ kí ààrẹ Tinubu kó bá wọn tètè ṣe gbogbo iṣẹ́ yẹn kárakára ààrẹ náà dẹ̀ ti dá wọn lóhùn wípé gbogbo ń tán sọ yẹn làwọn ń ṣe lọ́wọ́lọ́wọ́ àwọn dẹ̀ tún ṣe débi tí wọn ò ráwọn gan dé pé ní Nàìjíríà káwọn tó kúrò lórí oyè kidnapping yóò di èèwọ̀ terrorism yóò di èèwọ̀ mo sọ àwọn leaders àwọn nílẹ̀ north yẹn wọ́n ti ń sá dànù ẹ wá gbọ́ nǹkan tí Sanusi sọ ẹ jẹ́ sáré kà fún akẹ́mọ̀ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ alérò pé bóyá àwọn fún Tinubu ní IP ni Tinubu that's by Emir of Kano Mohammed Sanusi II ẹ jẹ́ sáré kà Tinubu reforms. This is the first time in the long term that our economy is growing faster than the population. Our economy is growing faster than the population. That is Emir of Kano, Mohammed Sanusi, gangan ló sọ Lamido, Sanusi gangan, ẹ máa gbọ́ nǹkan tó sọ. The Emir of Kano, Mohammed Sanusi II, has commended the economic reform of President Bola Ahmed Tinubu administration, particularly measure the implemented by the Central Bank of Nigeria, CBN, to stabilize the economy. Sanusi, a former CBN governor, said the country had moved away from brink of economic collapse following efforts to address excessive money supply and exchange rate instability. Speaking on the economic situation, the Emir said he had nothing but positive words for what the central bank has done. According to him, the country was coming from a very high level of instability as a result of loose money and uncontrolled growth in money supply. But the CBN had spent past year taking measure to mop up excess liquidity. He acknowledged that interest rates remain high, but said the reform had helped stabilize the naira and improve the country economy outlook. Ẹ̀rí bẹ́ẹ̀ yẹn sìn tó bá jẹ́ wípé ọmọ Yorùbá ló kọ kínní wọ́n á ní tribalistic person ni wọ́n ló wà tribal ó wà bigotry ṣùgbọ́n Fúlàní ló sọ̀rọ̀ yìí ọ̀rọ̀ yẹn pọ̀ o the end yẹn tó sọ ni pé ẹ fún Tinubu láyè ẹjọ́ sẹ̀ kàn sí pé rìfọ́ọ̀mù yẹn kí wọ́n jẹ́ kó bá dé ibi tó ní àpẹẹrẹ wípé kó bá rìfọ́ọ̀mù yẹn débi tó lápẹẹrẹ we should allow him to do one more because what he has said now need time to implement everything.
If it is a Yoruba man that said this now, they will say he's a tribalistic person. But people are saying it. The people that knows about security can testify that surely things have changed. The people that knows about the economy, they are confirming it, that things have changed. Thank God that they are seeing it now. Àwọn tó ń against about Tinubu làwọn tó jẹ́ wípé wọ́n mọ̀ pé àwọn ò rí jẹ ń bẹ̀ mọ́. Especially àwọn northern leaders yẹn. Àwọn tó ń against ẹ̀. Wọ́n mọ̀ pé àwọn ò rí nǹkan gidi jẹ ń bẹ̀. Àwọn ìyẹn ni wọ́n against about Tinubu. Wọ́n mọ̀ pé àwọn ò rí nǹkan gidi jẹ ń bẹ̀. Especially àwọn tó gbé terrorism dání. Bàbá dẹ̀ ti sọ fún wọn wípé the way you deal with Jonathan, you can't deal with me like that. Because me, I'm not a Jonathan. Ọ̀pọ̀lọpọ̀ lérò pé ìsọkúsọ ni. Ìsọkúsọ kọ́ o. Bàbá ti sọ pé me, I'm not Jonathan. I am ready to do the right thing. And that is why you see that most of the reform is coming from the southwest now. Because at the end of the day, if Baba Tinubu implement all these things and he leaves the power by 31, Abi, they may want to do any other thing anyhow. And if they do anyhow, Yoruba will just exit. Some people say, Yoruba will exit because he will have set everything in motion. The time everything will be, and the northerners, they still want to push stronger. You see by that time. I don't know, last one, development is in Yoruba. What is up, look, I mean, what's up? The Wagbo, I didn't test it, Kegbo. I'm a go. If I like the video, they divide Nigeria today. The Biafrans will not suffer. Likewise, the Yorubas will not suffer. But I assure you that we, the northern people, will suffer, and before we get ourselves, it will take us from 1 to 50 years. No matter. At this era, a northern person, a northern citizen, still believe that the northern leaders will change the north. This 2026/2027, you are expecting the northern leaders have good things in store for us. Everything that is happening in the north today is the northern leaders. Creation of poverty, extremely high in number of insecurity, sufferness, and many more. They said they are going to bring security to the north, but what we get today is insecurity. President Buhari gave them everything to remodernize and to arrange the north, but all we get from them is Boko Haram, Lakurawa, ISIS, ISWAPs, bandits, kidnappers. And you are expecting northern Nigeria to be great in 2 years? No, never. So because President Bola Ahmed Tinubu is not doing with them, now they are going one side to form a team to see how they can bring this government down. Hello, Nigerians. I want to remind you today as a Nigerian, as an Arewa girl, okay? If you want Nigeria to get better, if you want change in Nigeria, change must start from the northern Nigeria. Change must start from the northern Nigeria. Northern Nigeria is the manufacturer of the core problem we have in the country today. If you want to argue with me, please show me in the southern Nigeria where they have where they bring up irresponsible children like the Almajirin children. Show me governors' wives who are budgeting billions of funds in the southern Nigeria to host a mass wedding. Show me one place in the southern Nigeria where they are pardoning criminals, hardcore criminals like terrorists. Before you come and argue with me senselessly. Anyway, an average Arewa person no get sense, so I will not really argue with you people. Show me in the northern Nigeria, in the northern Nigeria currently,
poverty rate here is 70% as of 2026. In the southern Nigeria, 30%. Okay. According to UNICEF, in 2020, there are 20 million, according to UNICEF, in 2026, there are 20 million out-of-school children in the entire Nigeria. 80% of these 20 million is from the northern part of Nigeria. What is 80% of 20 million? 16 million. All the T groups we have in the country, they all started, we have more T group. Let's even say hyper groups are T group, only one T group in southern Nigeria. We have how many T groups in the northern Nigeria? We have Lakurawa, we have ISWAP, we have Boko Haram, we have all these hardcore criminals. They're from the northern Nigeria. Islamic extremism now from northern Nigeria, you could see that one. In fact, this Islamic extremism is even why we have hardcore criminals in the first place in the country. What clears everybody needs to clear. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó sọ pé àwọn ò rí nǹkan tí bàbá Tinubu ń ṣe. Ṣé rí wípé everybody náà ti ń yé wọn báyìí. Àbẹ́ẹ̀rí pé ó ti ń yé wọn báyìí. Ó ti ń yé wọn, ó ti ń yé wọn, ó ti ń yé everybody. Ó ti ń yé everybody. Ó ti ń yé everybody. Ká dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu fún ilẹ̀ Yorùbá. Ká dúpẹ́ lọ́wọ́ Sunday Igboho náà tó rẹ́dì láti ṣiṣẹ́. Lọ́tọ̀ ní kán pé èèyàn. Wọ́n ti yan àwọn kan tí wọn ò dẹ̀ ṣe nǹkan kan. So ẹ̀mọ́jà tó sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn mọ́. Lọ́jà dúpẹ́ náà pé everybody náà ti ń wá united nsìn. Àti ní reason. We have reason now to work together as a team. Bẹ́ẹ̀ni, we have reason now to work together as a team. Anybody má attack anybody mọ́. Ẹni Ọlọ́run bá ti gbàgbára fún ẹja support ẹ, ẹja help ẹ, ẹja ràn lọ́wọ́. Ẹja ràn lọ́wọ́ torí ìrọ̀rùn gí ni ìrọ̀rùn ẹyẹ o. Ìrọ̀rùn gí ni ìrọ̀rùn ẹyẹ. Ká dúpẹ́ o, lọ bàbá Tinubu ká dẹ̀ dúpẹ́ lọ Sunday Igboho pé everything ó ń wọ́ọ̀kì. Bẹ́ẹ̀ somebody fẹ́ ṣe stronged news tí mo fẹ́ ká sọ yẹn á padà sọ náà ni. Gbogbo news tí mo fẹ́ ká sọ yẹn á padà sọ. Nígbà táwọn DSS wọ́n yọ sí wọn lọrin sìn, everybody wọ́n yíùn padà. Wọ́n jà sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn mọ́. Ẹ bá like video ẹ bá ń share, ẹ bá ń subscribe lórí ìkànnì. Mo kí gbogbo happy new month o, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lórí ìkànnì yìí. Ẹ ṣé o, tẹ́ bá like ẹ bá subscribe. Tẹ́ bá dẹ̀ like ẹ náà ẹ subscribe. Torí jọ́ tẹ́ bá like ẹ ó ń bọ̀. Ẹ̀yin tẹ́ wá sí like ẹ tẹ́ wò yẹn tẹ́ enjoy rẹ̀. Ẹ bá wa share rẹ̀, ẹ bá wa subscribe, ẹ bá wa comment. Ẹ já pàdé ní comment section. Mo kí gbogbo wa happy new month o. Oṣù yìí, oṣù owó, oṣù ọlá, oṣù ọrọ̀ ló máa jẹ́. But those of you that know Yorùbá, happy new month. This month is for money, prosperity, long life for all of our viewers wherever you are watching us. You will not kidnap o. I will not kidnap. They will not kidnap me. They will not kidnap you. So mo kí gbogbo wa o, fún gbogbo bíkíbi tẹ́ ti ń wo ètò iSing TV. Ẹ ṣé o, legit ni, authentic ni, number one. Authentic ni. Ẹ bá like, ẹ bá share rẹ̀, ẹ bá subscribe sórí ìkànnì yìí. Ẹ ṣé o, mo kí gbogbo wa o. Ẹ ṣé o. Happy new month to everybody. iSing TV yín náà lélẹ́yìí. Ẹ ṣé o, tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.